أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahi rahman rahim. Ṣàdúrà sọ wípé ní kútúbà tí ó kọjá lọ a ti sọ̀rọ̀ nípa bí àwọn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ṣe jáde pẹ̀lú àwọn ọmọ ogun wọn dé tòsí Mẹ́kà ní ìdákọ́ńkọ́ tí wọ́n sì pàgọ́ síbẹ̀. Wọ́n jẹ́ kí wọ́n dá iná sí ọ̀nà ẹgbàárùn-ún. Abu Sufyan àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ń rí ìran yìí. Eléyìí da jìnnìjìnnì bò wọ́n. A ti mẹ́nuba díẹ̀ nínú rẹ̀ ní ìṣáájú. Lórí àkòrí yìí màá tẹ̀síwájú nínú àlàyé. Hazrat Muslim Maud ní àyè kan, Hazrat Muslim Maud yànnàná ìṣẹ̀lẹ̀ yìí wípé nítorí pé Abbas ti jẹ́ ọ̀rẹ́ Abu Sufyan ọlọ́jọ́ pípẹ́, ní báyìí ni ó gba Abu Sufyan níyànjú, ó sì tì í láti bọ́ sí ẹ̀yìn rẹ̀ ní orí ẹran ìgùn láti lọ síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Báyìí ó fọwọ́ Abu Sufyan, ó mú jókòó lórí ràkúnmí rẹ̀, ó sì ti ràkúnmí síwájú. Wọ́n dé agbo òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ẹ̀rù ń ba Hazrat Abbas wípé kí Hazrat Umar tí wọ́n yàn láti ṣe ètò ààbò kó má ṣe ikú pa á. Ṣùgbọ́n òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ti wulẹ̀ fi àṣẹ lélẹ̀ yìí pé bí ẹnikẹ́ni nínú yín bá pàdé Abu Sufyan, ẹ ò gbọ́dọ̀ ṣe ikú pa á. Gbogbo ìran tí ó ń lọ ti lapa lára Abu Sufyan, ó sì ti mú ìyípadà ńlá bá ìgbà tí Abu Sufyan rí. Ó wòye sí wípé ní ọdún péréte sẹ́yìn ni àti òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jáde pẹ̀lú ẹmẹ̀wà kan ṣoṣo ní Maka, ṣùgbọ́n ní èní ọdún méje kan ṣe kọjá ni ló wá ń darí pẹ̀lú àwọn ẹgbàárùn ẹni mímọ́ láti borí Maka láì ní ìwà ìbàjẹ́ àbí ìpèníjà. Bẹ́ẹ̀ sì ni àwọn ará Maka wọn ò ní ìkápá láti dá dúró. Lára báyìí, kété tí ó dé iwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, látàrí ìwòye yìí àti jìnnìjìnnì tí ó ń bẹ lórí ẹ̀mí rẹ̀, gbogbo ẹ̀ ti gba òye rẹ̀ kan tán. Ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam rí i pẹ̀lú ipò tí ó wà ọ̀hún, wọ́n sọ fún Hazrat Abbas pé mú Abu Sufyan lọ pẹ̀lú rẹ̀ kí ó lo òru lọ́dọ̀ rẹ̀, tó bá ti di àárọ̀ kí ó mú wá bá mi. Báyìí Abu Sufyan lo òru rẹ̀ pẹ̀lú Hazrat Abbas. Ìgbà tí ilẹ̀ mọ́ tí wọ́n mú déwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ó jẹ́ àsìkò ìrun fajr. Àwọn ará Maka ò kú mọ nǹkan kan nípa kéèyàn jí láàárọ̀ láti kí ìrun. Abu Sufyan rí bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe ń lọ tí wọ́n mú àgé omi lọ́tùn lósì. Ó rí tí àwọn èèyàn ń ṣe àlùàlá, ó rí tí àwọn ènìyàn ń tò sáfù. Báyìí Abu Sufyan bẹ̀rẹ̀ sí ní ròyìn pé bóyá wọ́n ti pàṣẹ ètò ìjìyà tuntun fún òun ni. Eléyìí ni ló dẹ́rù bá, tó bẹ̀rẹ̀ sí ní bèrè lọ́dọ̀ Abu Sufyan wípé kí ni nǹkan tí àwọn ènìyàn ń ṣe yìí. Hazrat Abbas dáhùn wípé má fòyà, àwọn ènìyàn yìí wọ́n fẹ́ kí ìran ni.
lẹ́yìn èyí Abu Sufyan rí i pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn mùsùlùmí ni wọ́n tò sẹ́yìn òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Bí wọ́n bá ti ń tẹríba gbogbo wọn náà tẹríba, bí wọ́n bá ti forí balẹ̀ gbogbo wọn náà forí balẹ̀ pẹ̀lú wọn. Hazrat Abbas tí àwọn wà ní ojú ìṣọ́de ní ọjọ́ yìí, lára bẹ́ẹ̀ àwọn ò kópa níbi ìrun. Eléyìí ló mú Abu Sufyan lè bi wọ́n wípé èmi làwọn ẹni yìí ń ṣe. Mo rí i pé ohun yòówù tí Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam bá ṣe ni àwọn náà ń ṣe. Abbas dáhùn wípé irú ìwòye wo ni ó ń bẹ lórí ẹ̀mí tiẹ̀ yìí, ìrun ni wọ́n ń kí, ṣùgbọ́n bí Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam bá fún wọn ní àṣẹ yìí pé kí wọ́n fi jíjẹ mímu lẹ̀, láì rọsẹ̀ wọn yóò fi jíjẹ mímu lẹ̀. Abu Sufyan wípé mo ti rí agbo Kisra, mo sì ti rí ààfin Kaisar náà pẹ̀lú, ṣùgbọ́n mi ò rí kankan nù àwọn ènìyàn ìran wọn tí wọ́n ní ìfarajìn fún àwọn ọba wọn bí àwọn sàbẹ̀ àwọn jàmá Muhammad Rasulullah ṣe ní ìfarajìn fún. Lẹ́yìn náà Abbas wípé ǹjẹ́ àsìkò kò wá tó fún ọ láti tètè tọrọ níwájú Muhammad sallallahu alayhi wa sallam báyìí láti rí àforíjìn àti àánú fún àwọn ènìyàn rẹ. Nígbà tí wọ́n parí ìrun, Hazrat Abbas mú Abu Sufyan lọ sí iwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wí pé ìrẹ́ Abu Sufyan, kò wá tí ì tó àsìkò fún ọ níbí kí ìmọ́lẹ̀ kí ó tàn sí ọ yí pé kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí yàtọ̀ sí Allah. Abu Sufyan wí pé mo fi àwọn òbí mi jìn fún yín. Ẹ̀yin ni ẹni jẹ́jẹ́, ẹni aláàánú, ẹni tí tó okùn ẹbí jùlọ. Mo ti gbọ́ àgbọ́yé wípé ìbáṣe yí pé yàtọ̀ sí Olúwa Ọlọ́run ọba, ohun kan mìíràn tí ìjọsìn tọ́ sí ń bẹ ni kò bá ti ṣe àtìlẹ́yìn fún wa. Lẹ́yìn èyí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ìrẹ́ Abu Sufyan, kò wá tí ì tó àsìkò fún ọ láti gbọ́ àgbọ́yé yí pé èmi ni òjíṣẹ́ Ọlọ́run ọba bí? Abu Sufyan wípé mo fi àwọn òbí mi jìn fún yín, mo sì ní ròyìnròyìn díẹ̀ lórí ọkàn mi nínú àlámọ̀rí èyí. Ṣùgbọ́n tó ń ti gbogbo ìrọsẹ̀ Abu Sufyan yìí, àwọn ẹmẹ̀wà rẹ̀ méjèèjì tí wọ́n jọ jáde láti Makkah láti gba ìró nípa àwọn ikọ̀ tí wọ́n ń kóra jọ, nínú wọn ni Hakim bin Hizam wà, òun di mùsùlùmí níbẹ̀. Lẹ́yìn rẹ̀ ni Abu Sufyan náà gba Islam, ṣùgbọ́n ó fẹ́ jẹ́ yí pé lẹ́yìn ìborí Makkah ni ọkàn rẹ̀ tó ṣí tán pátápátá. Lẹ́yìn ìgbà tí Hakim bin Hizam nígbàgbọ́ tán, ó wí pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ǹjẹ́ ẹ kó àwọn ọmọ ogun yìí jọ láti pa àwọn ènìyàn yín run ni bí? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wí pé àwọn ẹni ọ̀hún ti hùwà ìbàjẹ́, wọ́n ti dẹ́ṣẹ̀, wọ́n ti ṣẹ̀, ẹ tún wá jàǹbá májẹ̀mú tí a dá ní Hudaybiyah, tí ẹ sì bá àwọn ìran Khuzaa jà lọ́nà tí ò tọ́. Ẹ wá jà ní ilẹ̀ mímọ́ níbi tí Olú Ọlọ́run bá ti pàṣẹ ààbò. Hakim dáhùn wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, òdodo ni àwọn ènìyàn yín ṣe báyìí, ṣùgbọ́n ìbá tí ẹ wá wulẹ̀ sunwọ̀n fún yín, dípò kí ẹ ṣe àkọlù fún Makkah, kí ẹ lọ ṣe àkọlù fún àwọn ìran Hawazim. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé oníwà ìbàjẹ́ làwọn ìran òun náà lóòótọ́, ṣùgbọ́n mo nírètí níwájú Ọlọ́run ọba wípé ìborí Makkah àti ìjákulẹ̀ àwọn Hawazim gbogbo ẹ̀ á wáyé lọ́wọ́ mi. Lẹ́yìn èyí Abu Sufyan wípé bí àwọn ará Makkah bá fa idà yọ, ǹjẹ́ wọn yóò wà láàbò bí? Wọ́n dáhùn wípé bẹ́ẹ̀ ni, oníkálukú ẹ̀dá tí ó bá ti ilẹ̀kùn ilé rẹ̀ yóò wà láàbò. Hazrat Abbas wípé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, oníyangàn ni Abu Sufyan, nǹkan tọ́rọ̀ rẹ̀ túmọ̀ sí ni wípé ẹ ṣètò ìyangàn tèmi náà. Wọ́n dáhùn wípé ó dára, ẹni bá wọlé Abu Sufyan yóò wà láàbò, ẹni bá wọ inú mọ́ṣáláṣí Kaaba yóò wà láàbò, ẹni bá ju ohun ìjà rẹ̀ lẹ̀ yóò wà láàbò, ẹni bá ti ilẹ̀kùn rẹ̀ jókòó sínú ilé yóò wà láàbò, ẹni tó bá wọlé Hakim bin Hizam yóò wà láàbò.
àlàyé wà nínú ìwé Introduction to the Study of the Holy Quran. Hazrat Masih Maud alayhi salatu wasalam sọ lórí àkòrí yìí wípé ní sàmánì òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ọlọ́kàn lílẹ̀ olóye kúkúrú ni Abu Sufyan jẹ́. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam borí Mákà, wọ́n sọ fún wípé ǹjẹ́ kò wá tí ìyọ náà títí di àsìkò yìí wípé eléyìí kìí ṣe ìṣe ọmọnìyàn. Ó dáhùn wípé ní báyìí mo ti gbọ́ àgbọ́yé rẹ̀. Mo ti mọ̀ wípé òdodo ni Olúwa rẹ. Ìbá ṣe pé àwọn òrìṣà wa lágbára kankan ni, wọn ò bá ti tì wá lẹ́yìn. Ìgbà tí wọ́n wá sọ fún wípé ǹjẹ́ o ti wá nígbàgbọ́ nínú ìjẹ́ òjíṣẹ́ mi ni bí? Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam bí léèrè báyìí, ó tó ní ìfàsẹ́yìn. Ó gbọ́ àgbọ́yé ìjọkan ṣoṣo Ọlọ́run ọba, ṣùgbọ́n kò gbọ́ àgbọ́yé ìjẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba. Wọ́n wí pé àwọn ènìyàn kan wà tó ṣe wípé òye wọn kúrú jọjọ. Ẹ̀rí ìjọkan ṣoṣo Ọlọ́run ọba náà ni ẹ̀rí ìjẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, ṣùgbọ́n níṣe ni Abu Sufyan tó ń pín yẹlẹyẹlẹ. Ó ń sọ wípé ohun ọ̀tọ̀ ni ìjẹ́ òjíṣẹ́. Wọ́n wí pé ìpele ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ènìyàn wà. Àwọn kan ní ìpele kínní bíi ti Siddiq Akbar radiyallahu ta'ala anhu. Àwọn kan àárín gbùngbùn ni wọ́n wà. Àwọn kan ipò ràlẹ̀ràlẹ̀ sí ni wọ́n wà. Ibn Akwa ní àlà wípé nígbà tí Abu Sufyan àti Hakim bin Hizam tí wọ́n ń darí, Hazrat Abbas sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, ọkàn mi ò balẹ̀ lórí ìgbàgbọ́ Abu Sufyan. Wọ́n wí fún Hazrat Abbas pé kí wọ́n mú padà, kí wọ́n lè gbọ́ àgbọ́yé Islam, kí wọ́n sì rí àwọn ọmọ ogun Ọlọ́run ọba. Ibn Abi Shayba wípé nígbà tí Abu Sufyan darí, Hazrat Abubakar sọ fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, bí ẹ bá fi àṣẹ lẹ̀ nípa Abu Sufyan, a lè dá dúró lọ́nà. Ibn Ishaq wípé nígbà tí Abu Sufyan tí ó ń darí, òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún Hazrat Abbas pé ẹ dá Abu Sufyan dúró níbi àfonífojì. Báyìí wọ́n lọ síbẹ̀, wọ́n dá dúró. Abu Sufyan wípé ẹ̀yin Bani Hashim, ǹjẹ́ ẹlẹ́tàn ni ẹ jẹ́ níbí? Hazrat Abbas dáhùn wípé àwọn ènìyàn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí tan ènìyàn jẹ. Nínú ọ̀rọ̀ mìíràn wọ́n sọ wípé láíláí àwọn ṣe atannijẹ, ṣùgbọ́n dúró di àfẹ̀mọ́jú kó rí àwọn ọmọ ogun Ọlọ́run ọba, kó rí nǹkan tí Ọlọ́run ọba ti pèlò fún àwọn abọ̀rìṣà. Báyìí Hazrat Abbas dá Abu Sufyan dúró níbi àfonífojì kan títí tí ilẹ̀ fi mọ́. Àwọn ìran bẹ̀rẹ̀ sí ní lọ ní ìjọ kọ̀ọ̀kan níwájú Abu Sufyan. Nígbà tí ìjọ kan kọjá, wọ́n wí pé ìrẹ Abbas, tàdá wọn yìí. Wọ́n dà yìí pé àwọn Gifar ni, ìyẹn ìran Gifar. Ó wí pé kí ló kàn mí pẹ̀lú àwọn ìran Gifar? Lẹ́yìn náà àwọn Juhayna kọjá lọ, irú gbólóhùn náà ni ó tún wí. Lẹ́yìn náà àwọn Sa'd bin Huzaim kọjá, gbólóhùn náà ni ó tún wí pé kí ló kàn mí pẹ̀lú wọn? Lẹ́yìn náà àwọn Sulaim kọjá, gbólóhùn kan náà ló fọ̀, títí tó fi di pé àwọn ikọ̀ kan kọjá tí kò rí irú rẹ̀ rí. Ó dà wípé ta ni àwọn eléyìí? Hazrat Abbas wípé àwọn Ansar rèé. Hazrat Sa'd bin Ubadah ni adarí wọn tí ó gbé àsíá dání. Hazrat Sa'd bin Ubadah sọ tìtara wípé ìrẹ Abu Sufyan, ọjọ́ ogun ní ọjọ́ ìní, iyì Kaaba ò sì ní dúró mọ́. Abu Sufyan gbọ́ eléyìí, ó sọ wípé Abbas, báwo ni ìbá ṣe dára, báwo ni ìparun ọjọ́ ìní ò bá dára bí a bá ní àǹfààní láti dojú kọ ogun, ṣùgbọ́n èyí ìjà wọn náà a ò lè jà báyìí. Lẹ́yìn náà àwọn ikọ̀ kan kọjá tó jẹ́ ipò ní ó kéré jù nínú gbogbo àwọn ikọ̀. Nínú rẹ̀ ni òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam àti àwọn sàábé wọn wà. Hazrat Zubair bin Awam sì ni wọ́n gbé àsíá òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Nínú ẹgbàá mìíràn ẹ̀là rẹ̀ lọ báyìí wípé nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kọjá níwájú Abu Sufyan, ó ké, ó fohùn ta wípé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ti pa àwọn ènìyàn yín láṣẹ kí wọ́n ṣe ikú pa àwọn ènìyàn yín níbí? Ǹjẹ́ o gbọ́ nǹkan tí Sa'd bin Ubadah ń wí níbí? Òjíṣẹ́ ńlá dáhùn pé kí ni nǹkan tí ó wí?
Abu Sufyan wí pé báyìí báyìí ni ó ń sọ, mo ń tọrọ lọ́dọ̀ yín ní orúkọ Ọlọ́run ọba lórí àwọn ènìyàn yín, ẹ̀yin ni ẹni tí ẹ mọ́ jùlọ, tí ó ń tò okùn ẹbí jùlọ, tí ó sì láàánú jùlọ. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dáhùn wípé ohun kan tí Sáàdì sọ òótọ́, ọjọ́ àánú ni ọjọ́ èní jẹ́. Ní ọjọ́ èní, Ọlọ́run ọba Allah yóò fún Kaaba ní ògo, yóò sì fún àwọn Kùrẹ́ṣí ní ògo tí ó tọ́, yóò fún wọn ní iyì tí ó tọ́. Ibn Ishaq kọ wípé ohun kan tí Hazrat Saad sọ, ìkan nínú àwọn muhajirin gbọ́. Ibn Hisham sọ wípé Hazrat Umar ní ẹni tí ó gbọ́ ìró ọ̀hún. Nígbà tí ó gbọ́, ó wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, a ò tí ì wà láàbò, ó ṣeé ṣe kí Sáàdì ṣe àkọlù fún àwọn Kùrẹ́ṣí. Nínú ẹgbàá mìíràn, wọ́n sọ wípé Hazrat Abdurrahman bin Auf àti Hazrat Usman ni wọ́n fi ìwòye yìí hàn. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fi ìró ránṣẹ́ sí ọ̀dọ̀ Hazrat Saad, wọ́n gba àsíá lọ́dọ̀ rẹ̀, wọ́n sì fi fún ọmọ wọn Qais. Hazrat Muslim Maud ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ìtọ́ka sí àwọn nǹkan tó wà nínú àwọn ìwé ìtàn, wípé nígbà tí àwọn ọmọ ogun yìí ń kọjá níwájú Abu Sufyan, adarí ogun àwọn Ansar Saad bin Ubadah wo Abu Sufyan, ó wá ń wí pé ní ọjọ́ ìní Olú Ọlọ́run ọba ti fún wa ní ìyọ̀ǹda àti wọ Mẹ́kà pẹ̀lú idà. Ní èní, àwọn ìran Kùrẹ́ṣí wọn yóò kó ẹ̀tẹ́. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kọjá lọ́dọ̀ Abu Sufyan, ó ké lóhùn rárá, ó wí pé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ẹ ti fi ìyọ̀ǹdálẹ̀ kí wọ́n ṣe ikú pa àwọn ènìyàn yín níbí? Ní ìsinsìnyí náà ni Saad bin Ubadah tí í ṣe adarí àwọn Ansaru sọ báyìí, ó ń ké lóhùn rárá yìí pé ogun ó wáyé lénìí, iyì Mákà ò sì ní dúró mọ́, a wá sọ àwọn Kùrẹ́ṣí di ẹni ẹ̀tẹ́. Eré òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ẹ̀yin ni ẹni tí ó dára jùlọ, tí ó láàánú jùlọ, tí ó sì ń tò ẹkùn ẹbí jùlọ ní orílẹ̀ ayé. Ǹjẹ́ ẹ ò wá ní gbàgbé ìwà ìbàjẹ́ àwọn ènìyàn yín lọ́jọ́ tèmi níbí? Ẹ̀hónú Abu Sufyan yìí ó lapa lára àwọn muhajirin tó ṣe yí pé wọ́n á máa lù nílùkulù ní Mákà, níporo Mákà ní ìṣáájú, láwọn tí wọ́n lé wọn kúrò nílé àti ohun ìní wọn. Báyìí ó múmú lọ́kàn wọn débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kànú àwọn ará Mákà. Wọ́n á wí pé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ohun kan tá a gbọ́, àwọn ìwà ìbàjẹ́ tí àwọn ará Ansar ti gbọ́ nípa àwọn ará Mẹ́kà, a ò mọ nǹkan tí wọn yóò ṣe fún àwọn ará Mẹ́kà lọ́jọ́ tèní. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé Abu Sufyan, ohun kan tí Sáàdì wí kò tọ́, ọjọ́ àánú ni ọjọ́ èní, Olú Ọlọ́run ọba yóò fún Kùrẹ́ṣí àti àwọn Kaaba ní iyì lọ́jọ́ èní. Báyìí wọ́n fi ìró ránṣẹ́ sí Hazrat Saad wípé kí wọ́n fún ọmọ rẹ̀ Qais ní àsíá, òun ni yóò jẹ́ adarí àwọn Ansar lénìí. Lọ́nà yìí wọ́n rẹ àwọn Kùrẹ́ṣí, wọ́n sì tún rẹ àwọn Ansar náà. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ní ìgbẹ́kẹ̀lé lọ́pọ̀lọpọ̀ nínú Qais, nítorí pé oníwọ̀ntúnwọ̀nsí ni Qais jẹ́, débi pé kódà nínú ìtàn ó wà lákọsílẹ̀ yìí pé nígbà tí àwọn èèyàn díẹ̀ wá ṣe àbẹ̀wò sí ní àsìkò àárẹ̀ ìpapòdà rẹ̀ tí àwọn kan ò wá, ó bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀ yìí pé èé ṣe tó jẹ́ pé àwọn ènìyàn kan tí wọ́n súnmọ́ mi wọn ò wá ṣe àbẹ̀wò sí mi. Àwọn ọ̀rẹ́ rẹ̀ dáhùn wípé ó mọ̀ yìí pé ẹni tó lawọ́ ló jẹ́. Ní àsìkò ìpọ́njú ó ti yá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lówó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nílùú yìí ni wọ́n jẹ ọ́ lówó. Ohun kan tí ó sì jẹ́ kí wọ́n lè wá náà ni wípé bóyá o lè nílò owó, wà wá béèrè owó ní àsìkò yìí lọ́wọ́ wọn. Wọ́n wí pé ó mà ṣe o, láì nídìí ni àwọn èèyàn mi ń yọra wọn lẹ́nu. Nítorí náà ẹ bá mi pe akéde kó kéde káàkiri ìlú wípé ẹnikẹ́ni tí Qais bá jẹ lówó ó ti fi bùn ún. Báyìí àwọn èèyàn pọ̀ tí wọ́n wá ṣe àbẹ̀wò sí débi wípé kódà àkàbà ilé wọn já. Ibn Abi Shayba ní ẹ̀là wípé Hazrat Abbas wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, bí ẹ bá fún mi ní ìyọ̀ǹda, màá lọ sí ọ̀dọ̀ àwọn ará Mákà, màá pè wọ́n sí ojú ọ̀nà tí ó tọ́, ẹ ó sì fún wọn ní ààbò. Lára báyìí wọ́n bọ́ sí orí ìbáka òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí í ṣe Ṣábà, wọ́n sì lọ sí Mákà. Wọ́n wọ Mákà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kéde lóhùn rárá yìí pé ẹ̀yin ará Mákà ẹ gba Islam.
kí ẹ rí ìgbàlà. Ọmọ ogun ńlá ni ó kóra jọ wá bá yín débi wípé ẹ ò tiẹ̀ ní ìkápá kankan láti kojú wọn. Hazrat Muslim Maud ní àlàyé pé nígbà tí àwọn ọmọ ogun yìí kọjá tán, Abbas wá sọ fún Abu Sufyan wípé gẹ́gẹ́ bí wọ́n ti jọ ń wò ìran tí gbogbo àwọn ọmọ ogun ṣe kọjá níwájú rẹ̀ yìí pé ní báyìí tètè mú ẹran ìgùn rẹ̀ dé Mẹ́kà ní kíákíá kó fún wọn ní ìró wípé Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam ti dé. Ó sì fún àwọn èèyàn ní ààbò lórí àwọn gbèdéke báyìí tóun tí bó ti jẹ́ ayọ̀ fún Abu Sufyan wípé òun ti rí ọ̀nà ìgbàlà fún àwọn ará Mẹ́kà, òun ti ṣí ọ̀nà ìgbàlà fún àwọn ará Mẹ́kà. Aya rẹ̀ Hinda tó jẹ́ ọ̀tá ìgbébi fún àwọn mùsùlùmí láti ìpilẹ̀ṣẹ̀ tí ó sì máa ń rúná inúnibíni tóun tí bó ti jẹ́ kèfèrí tó lódodo, akínkanjú obìnrin ni ó jẹ́. Ó bọ́ síwájú, ó gbá irùngbọ̀n ọkọ rẹ̀ mú, ó bẹ̀rẹ̀ sí ní pe àwọn ará Mẹ́kà wípé ẹ wá ṣekú pa òmùgọ̀ arúgbó yìí dépò kí ó fún yín ní ìwúye wípé kí ẹ bọ́ síta kí ẹ lọ jà pẹ̀lú iyì yín, kí ẹ lọ jà gba ìlú yín lẹ̀. Ó wá ń fún yín ní ìkéde ààbò. Ìgbà tí Abu Sufyan rí ìwà rẹ̀ yìí, ó sọ wípé eré òmùgọ̀ obìnrin yìí, àsìkò ọ̀rọ̀ báyìí kọ́ leléyìí, ó jẹ́ tètè wọnú ilé rẹ̀ kí ó lọ fi orí pamọ́. Mo rí àwọn ọmọ ogun kan tó ṣe wípé gbogbo Lárúbáwò ní ìkápá láti dá wọn dúró lénìí. Ọ̀rọ̀ bí àwọn ọmọ ogun mùsùlùmí ṣe wọ Mẹ́kà lọ báyìí wípé nínú Bukhari ẹgbàá wà láti ọ̀dọ̀ Hazrat Urwa wípé wọ́n fún Hazrat Zubair ní àṣẹ wípé níbi ọwọ́ òkè Mẹ́kà ní ojú ọ̀nà Qada ni kí wọ́n gbà wọlé, ibẹ̀ ni kí wọ́n fi àsíá wọn sí ní ààyè Hujun, wọn ò sì gbọdọ̀ kúrò ní ààyè ibẹ̀. Hujun wà ní ìpẹ̀tẹ́lẹ̀ Muhassab ní ibi ibùsọ̀ kan àbọ̀ sí Kaaba. Wọ́n yan Hazrat Khalid bin Walid láti jẹ́ adarí àwọn ọmọ ogun apá ọ̀tún, wọ́n sì yan Aslam, Sulaim, Gifar, Muzaina àti àwọn Juhaina lẹ́yìn wọn láti jẹ́ ọmọ ogun wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún wọn ní àṣẹ pé ibi ọwọ́lẹ̀ Mẹ́kà ni kí wọ́n gbà wọlé ní ibi ààyè elite. Wọ́n sọ pé kí wọ́n gbin àsíá wọn sí àwọn ilé tí ó wà nítòsí ibẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wá yan Hazrat Abu Ubaidah bin Jarrah láti darí àwọn ọmọ ogun orí irinṣẹ́. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún àwọn ọmọ ogun wọn ní àṣẹ pé wọn ò gbọdọ̀ jà, kí wọ́n dáwọ́ ogun dúró àyàfi bí ẹnikẹ́ni bá bá wọn jà. Ibn Ishaq ní àkọsílẹ̀ yìí pé Safwan, Ikrima àti Suhail pé àwọn ènìyàn jọ láti bá òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jà. Wọ́n kó àwọn ènìyàn jọ sí Khandama tó jẹ́ àyè kan ní ojú ọ̀nà Mina, ó sì jẹ́ òkè gbajúgbajà níbẹ̀. Àwọn Quraysh, Banu Bakr àti Huzail kóra jọ. Wọ́n ti dira ogun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní búra lórúkọ Allah yìí pé Muhammad sallallahu alayhi wa sallam ní láíláí lè fi agbára káká wọ Mẹ́kà. Àwọn Banu Dil, ìyẹn ìkànnà àwọn Banu Bakr tí í ṣe Jamash bin Qais, nígbà tí ó gbọ́ nípa dídé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n àwọn ìjà rẹ̀. Aya rẹ̀ béèrè yìí pé èmi ni gbogbo ìgbáradì yìí wà fún. Ó wí pé fún Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ ni. Arábìnrin dáhùn yìí pé mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, kò sí nǹkan kan tí ó lè dá Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ dúró lénìí. Olóye ni obìnrin náà. Jamash bin Qais sọ pẹ̀lú gàrú àti ìfiniṣẹ̀fẹ̀ wípé mo níwòye wípé bóyá máa fún ọ ní ìkan nínú wọn tí ó máa ṣiṣẹ́ fún ọ, ìyẹn ni pé máa mú ẹrú láàrin àwọn mùsùlùmí. O nílò ẹni tí ó máa bọ́ ṣiṣẹ́, máa mú ẹrú kan wá fún ọ. Arábìnrin ọ̀hún wípé ó mà ṣe fún ọ o jẹ́ má da irú eléyìí wò, má bá Muhammad sallallahu alayhi wa sallam jà. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, ìwòye eré òótọ́ ìbásùnwọ̀n tó jẹ́ pé o ti rí Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ ni. Jamash wípé òun bọ̀ wá rí láìpẹ́. Lẹ́yìn náà Safwan, Ikrima àti Suhail ni ó lọ bá ní Khandama. Nígbà tí Hazrat Khalid bin Walid tí wọ́n wọlé lẹ́yìn ọ̀nà ibi tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún wọn ní àṣẹ, wọ́n rí àwọn ikọ̀ yìí tí wọ́n ti dira ogun láti dá wọn dúró. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ta wọ́n lọ́fà. Wọ́n sọ wípé ẹ ò lè fi agbára wọ ibi báyìí.
Hazrat Khalid pe àwọn ẹmẹ̀wà wọn. Báyìí ni ìjà wáyé pẹ̀lú àwọn abọ̀rìṣà yìí. Wọ́n ṣekú pa 20 nínú àwọn Banu Bakr, bíi 3 sí 4 nínú àwọn Huzail. Nínú ẹgbàá tí Ibn Ishaq kan sọ wípé 12 sí 13 nínú àwọn abọ̀rìṣà ni wọ́n ṣe ikú pa. Wọ́n kùnà pátápátá, wọ́n sì ná pápá bora. Àwọn kan gun orí òkè lọ. Jamash bin Qais, tí ó ń yan fanda pẹ̀lú gàrú níwájú aya rẹ̀ níṣáájú, ó sá láti bẹ̀. Ó dé ilé, ó sọ fún aya rẹ̀ pé kó tètè ti ilẹ̀kùn. Aya rẹ̀ béèrè yìí pé gbogbo gàrú rẹ̀ dà, ṣé bó sọ pé wàá mú ẹrú bọ̀ ni? Ó bẹ̀rẹ̀ sí ní dà ní ohùn ewì báyìí nípò ìjírẹ̀bẹ̀ yìí pé ìbá ṣe yí pé ìwọ fúnra rẹ̀ rí ogun Khandama ni, níbi tí Safwan ti na pápá bora, tí Ikrima náà tí ó kojú idà, tí idà ń kojú idà ní gbogbo kèrèèdí àti igun orí, tétí ò gbọ́ nǹkan mìíràn àfi ariwo ìjà pẹ̀lú ìró ìkanra tí ó ń jáde látọ̀dọ̀ àwọn ọ̀tá. Fún ìdí èyí, má ṣe dá mi lẹ́bi rárá. Àkọsílẹ̀ wà nínú Bukhari pé èèyàn méjì fi kú ṣẹ̀rí nínú àwọn ọmọ ogun orí ẹṣin Hazrat Khalid. Hazrat Jubash bin Ashir àti Hazrat Qurs bin Jabir Fihri ni wọ́n jẹ́. Ìkéde ọ̀rọ̀ nípa ìkéde ààbò fún àwọn ará Mecca. Àkọsílẹ̀ wà báyìí wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fún Abu Sufyan ní ààbò, wọ́n fún Hakim bin Hizam ní ààbò. Wọ́n wí pé ó yẹ lọ Mecca, ẹ lọ kéde wípé ẹni bá ju àwọn ìjà rẹ̀ lẹ̀ yóò wà láàbò, ẹni bá wọ inú ilé rẹ̀ yóò wà láàbò, ẹni tí ó bá lọ sí ibi àgbàlá Kaaba yóò wà láàyè, ẹni tí ó bá wọ ilé Abu Sufyan yóò wà láàbò, ẹni tí ó bá wọ ilé Hakim bin Hizam yóò wà láàbò. Nígbà tí àwọn ará Mecca tí wọ́n ń gba ààbò wọn lọ́wọ́, nígbà yìí náà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ò gbàgbé àwọn sàábé wọn tí wọ́n ní ẹ̀mí ìfarajìn pẹ̀lú wọn. Dájúdájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam máa rántí gbogbo ìgbà tí wọ́n fi ara ni wọ́n ti ń fìyà jẹ wọ́n ní gbogbo poro Mecca nígbà náà. Bilal tí wọ́n máa wọ́ nílẹ̀ tuurutu káàkiri àwọn ilé olókùúta, Bilal ọ̀hún fúnra rẹ̀ ni ó wà nínú àwọn ọmọ ogun olúborí ọjọ́ yìí. Ní inú ìwòye wọn, ní orí ẹ̀mí wọn, wọ́n á rántí gbogbo àwọn ohun ìwà ìbàjẹ́ tí wọ́n ṣe fún wọn. Ó yìí ṣe kókó, òjíṣẹ́ ńlá sallallahu wí pé ó ṣe kókó láti gba ẹ̀san fún wọn. Ẹ wá wo ọ̀nà tí ó rẹwà jùlọ tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gbà gba ẹ̀san fún wọn. Hazrat Muslim Maud radiyallahu anhu sọ wípé lẹ́yìn èyí wọ́n mú àbúrò Waiha tí wọ́n ti fi ṣe ọmọ ìyá fún Bilal ará ilẹ̀ Abyssinia. Wọ́n wí pé ní báyìí a ó ṣe àsíá àbúrò Waiha. Ẹnikẹ́ni tí ó bá dìde tó dúró sí abẹ́ àsíá àbúrò Waiha, a ò ní ṣe nǹkan kan fún un. Wọ́n á sọ fún Bilal wípé ní báyìí máa kéde fún ọmọ aráyé wípé ẹni yòówù tí ó bá wá sí abẹ́ àsíá àbúrò Waiha yóò wà láàbò. Ẹ wo òye tí ó gbọngbọ́n nínú àṣẹ yìí. Àwọn ará Mecca wọ́n á di okùn mẹ́rin ẹsẹ̀ Bilal, wọ́n á máa wọ́ káàkiri gbogbo poro Mecca, gbogbo poro, gbogbo ojú pópó Mecca ní ó jẹ́ ààbò fún Bilal. Ààyè ìnira, ìjìyà àti ẹ̀tẹ́ ni ó jẹ́ fún un. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ti wòye sí pé ní báyìí ọkàn Bilal á máa tì sọ́nà pé kó gbẹ̀san ní ọjọ́ èní. Ó wá ṣe kókó kí wọ́n gbẹ̀san fún sàábé ẹlẹ́mìí òdodo yìí. Báyìí náà sì ló tún ṣe kókó kí ìgbẹ̀san wa kí ó wà ní ìbámu pẹ̀lú iyì Islam. Wọn ò wá gba ẹ̀san fún Bilal lára wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ ọrùn àwọn tí wọ́n jẹ́ ọ̀tá rẹ̀. Níṣe ni wọ́n mú àsíá dìde fún lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀. Wọ́n sì sọ fún Bilal pé kó máa kéde wípé ẹnikẹ́ni tí ó bá dúró sí abẹ́ àsíá ọmọ ìyá mi yìí yóò wà láàbò. Ẹ̀yin ẹ wo bí ìgbẹ̀san yìí ṣe rẹwà tó, bí ó ṣe lógo tó. Ìgbà tí Bilal yóò máa kéde káàkiri pé ẹ̀yin ará Mecca ẹ máa bọ̀ ní abẹ́ àsíá ọmọ ìyá mi yìí, ẹ wà láàbò. Nígbà náà ọkàn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ́ nínú gbogbo àwọn ẹ̀san tí ó fẹ́ gbà, tí a sì bẹ̀rẹ̀ sí ní rí i pé ẹ̀san tí Muhammad Rasulullah sallallahu alaihi wasallam gbà fún mi ní èní, kò sí ẹ̀san mìíràn tí ó tó lè lékè, tí ó tó lè rẹwà jù báyìí lọ fún mi. Nínú àyè mìíràn wọ́n yànnàná rẹ̀ báyìí wípé
nǹkan tí ó tó lékè jù nínú ìṣẹ̀lẹ̀ yìí náà ni àsíá Bilal. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń pèlò àsíá fún Bilal. Wọ́n sọ wípé ẹni tí ó bá dúró sí abẹ́ àsíá Bilal, ìyẹn wọ́n ní tọ́ka sí èyí tó wà ní ọwọ́ ọmọ ìyá rẹ̀ yìí, yóò wà láàbò. Bó tilẹ̀ jẹ́ wípé Muhammad Rasulullah sallallahu alaihi wasallam ní adarí, síbẹ̀ náà wọn ò ṣe àsíá kankan fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ẹni tí ó tún farajìn jù fún wọn náà ni Abubakar radiyallahu anhu, ṣùgbọ́n wọn ò ṣe àsíá kankan fún Abubakar radiyallahu anhu. Yàtọ̀ sí wọn, adarí nínú àwọn mùsùlùmí tó ní Umar, síbẹ̀ náà wọn ò ṣe àsíá kankan fún Hazrat Umar radiyallahu anhu. Hazrat Uthman tó ní ẹni tí ó jẹ́ gbajúgbajà tí ó sì tún jẹ́ ọkọ ọmọ wọn, síbẹ̀ náà wọn ò ṣe àsíá fún Hazrat Uthman. Wọ́n tún wá ní Ali tí ó jẹ́ ìbátan wọn tí ó sì tún jẹ́ ọkọ ọmọ wọn, síbẹ̀ náà wọn ò pèlò àsíá kankan fún Hazrat Ali. Lẹ́yìn náà, Abdurrahman bin Auf, òun lẹni tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ń sọ nípa rẹ̀ yìí pé òun ni ẹnìkan tó ṣe pé lódiwọ̀n ìgbà tó bá sì ń ṣẹ̀mí, ìyapa ẹnu ò ní wà ní inú ìran mùsùlùmí. Síbẹ̀ náà wọn ò ṣètò àsíá kankan fún Abdurrahman. Bákan náà látòrí Abbas tó ṣe pé ìgbà mìíràn a máa ṣàfojúdi, síbẹ̀ náà wọn ò ní bínú. Tó ń ti bẹ́ẹ̀, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ò ṣètò àsíá kankan fún gbogbo àwọn èèkàn àti sàràkí ń bẹ níbẹ̀. Kódà Khalid bin Walid tó jẹ́ ọmọ olóyè tí òun náà sì tún jẹ́ gbajúgbajà ẹ̀dá, ó wà níbẹ̀. Amr bin As, òun náà jẹ́ ọmọ olóyè. Báyìí la rí àwọn ọmọ olóyè ńláńlá, síbẹ̀ náà wọn ò ṣètò àsíá fún ẹnikẹ́ni nínú wọn. Ta lẹni tí wọ́n ṣe àsíá fún? Òun náà ni Bilal. Kí ni nǹkan tí ó fà á? Nítorí kí ni? Ohun tí ó fà á náà ni wípé nígbà tí wọ́n lọ ń ṣe àkọlù fún Kaaba, Abubakar kú máa rí i pé àwọn tí ẹni láti ṣe ikú pa àwọn ìbátan wọn ni. Òun fúnra rẹ̀ ni ó ń sọ wípé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ ẹ fẹ́ ṣe ikú pa àwọn ìbátan yín níbí? Wọ́n ti gbàgbé àwọn ìfaraníni wọn, wọ́n sì ń wòye sí pé ìbátan náà sì jẹ́. Umar fúnra rẹ̀ ń sọ wípé ẹ ṣekú pa àwọn kèfèrí yìí, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣetán láti ṣe àforíjì fún wọn, nǹkan tí a máa wà lọ́kàn rẹ̀ náà ni wípé ó dára, ṣebí àwọn ìbátan wa ni wọ́n wà láàbò. Usman àti Ali náà máa sọ wípé àwọn ìbátan wa ti wà láàbò, wọn ò bá tiẹ̀ ti dúnkokò mọ́ wa rí, wọn ò bá ti farani wá rí, síbẹ̀ náà kí ni ó fẹ́ já mọ́? Nígbà tí wọ́n ń ṣe àforíjì fún wọn, wọ́n máa wò wípé ṣebí àbúrò bàbá mi ń bẹ́nu wọn, ọbàkan mi ń bẹ́nu wọn, àwọn tí wọ́n jẹ́ àna mi ń bẹ́nu wọn, olólùfẹ́ mi ń bẹ́nu wọn, ìbátan ń bẹ́nu wọn. Bàbá foríjì wọn, àwọn èèyàn mi ni wọ́n ní àforíjì. Ẹnìkan ṣoṣo ni ó wà tí kò ní ìbátan, kò sì ní agbára kankan ní Mẹ́kà, bẹ́ẹ̀ ni kò ní agbọ̀rọ̀dùn kankan ní Mẹ́kà. Àwọn ìyà tí wọ́n fi jẹ ò bá Abubakar, kò bá Ali, kò bá Usman, kò bá Umar, kódà kò bá òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gan pẹ̀lú. Wọ́n máa wọ́ Bilal ńlẹ̀ nínú ilẹ̀ gbígbóná nípò tó máa wà ní hòhò. Ẹ̀yin náà wòye, èèyàn ò lè fi ẹsẹ̀ lásán rìn láì wọ bàtà ní oṣù karùn-ún oṣù kẹfà. Ibi báyìí ò tẹ̀ wulẹ̀ fi bẹ́ẹ̀ gbóná tó àwọn orílẹ̀ gbígbóná, síbẹ̀ náà èèyàn ní lè fi ẹsẹ̀ lásán rìn ní oṣù karùn-ún oṣù kẹfà. Ṣùgbọ́n wọ́n á já wọn sí hòhò láti wọ̀ nínú ilẹ̀ gbígbóná. Àwọn ọmọdé á tún máa fi bàtà lù ú, wọ́n tún máa gbẹ́sẹ̀ lé lára, wọ́n máa tẹ̀ mọ́lẹ̀, wọ́n máa sọ wípé nǹkan mìíràn lẹ́tọ̀ọ́ ìjọsìn fún yàtọ̀ sí Ọlọ́run, sọ pé òpùrọ́ ni Muhammad, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Bí wọ́n bá ti ń lù ú báyìí, Bilal á máa pe ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah ní ahọ́n èdè Abyssinia tirẹ̀. Á máa fún wọn lésì pé bó ti wù kí ẹ fara ni mí tó, ìgbà tí mo ti rí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run ọba, báwo lè ṣe fẹ́ kí n pè ní méjì? Tí mo sì rí pé Muhammad Rasulullah sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba òdodo ni, báwo ni mo ṣe fẹ́ pè ní òpùrọ́? Wọ́n á tó túbọ̀ lù ú síwájú sí i. Báyìí ni wọ́n máa ṣe fún wọn nínú àsìkò gbígbóná inú ẹ̀rùn. Báyìí kan náà ní inú òtútù, wọ́n á de ẹsẹ̀ wọn lókùn, wọ́n á máa wọ́ wọn káàkiri gbogbo àwọn ilẹ̀ òkúta, ara wọn á gbọgbẹ́ á fàya. Wọ́n á máa wọ́ wọn, á máa sọ wípé òpùrọ́ ni Muhammad sallallahu alaihi wasallam, sọ pé nǹkan mìíràn ní ẹ̀tọ́ ìjọsìn yàtọ̀ sí Ọlọ́run. Àwọn á máa dáhùn pé ashhadu an la ilaha illallah, ashhadu an la ilaha illallah. Nígbà tí àwọn ọmọ ogun mùsùlùmí wá dé ní ẹgbàárùn láti wọ inú ìlú,
Bilal á máa wòye pé ní báyìí á gbẹ̀san, ní báyìí màá gbẹ̀san lára àwọn tí ó ń fi ìyà jẹ mí. Ìgbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wá sọ wí pé ẹni bá wọlé Abu Sufyan yóò wà láàbò, ẹni bá wọnú Kaaba yóò wà láàbò, ẹni tó bá ju ohun ìjà rẹ̀ sílẹ̀ yóò wà láàbò, ẹni tí ó bá tilẹ̀kùn ilé rẹ̀ yóò wà láàbò. Lọ́kàn Bilal ohun tí ó máa wà ní wípé wọ́n ń ṣàforíjì fún gbogbo àwọn ènìyàn wọn, ohun kan tó dára ni wọ́n ṣe, ṣùgbọ́n ìgbẹ̀san tèmi sì ṣẹ́kù. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wòye sí pé ènìyàn kan ṣoṣo náà ló wà lọ́jọ́ ìní tó ṣe wípé àforíjì mi lé ní lára, òun náà sì ni Bilal. Ẹni tí ó ṣe wípé àwọn tí mò ń ṣe àforíjì fún wọn ṣe ìbátan rẹ̀, tí wọ́n á sì máa fi ìnira kan, ìnira irú èyí tí wọn ò fi kan ará yòókù. Wọ́n sọ wípé màá gba ẹ̀san rẹ̀ lọ́nà tí ó ṣe wípé iyì ìjẹ́ òjíṣẹ́ mi á tẹ̀síwájú láti máa wà nílẹ̀. Ọkàn Bilal náà sì wà láyọ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé ní báyìí ẹ gbé àsíá Bilal dìde. Ẹ sọ fún àwọn olóyè tí wọ́n máa lù ú bàtà, tí wọ́n máa fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n máa fokùn so, tí wọ́n máa wọ́ káàkiri orí ilẹ̀ gbígbóná. Ẹ máa wí fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ dóòlà táyà tọmọ yín, ẹ máa bọ̀ lábẹ́ àsíá Bilal. Mo mọ̀ yí pé láti ọjọ́ ayé tí ń jáyé, tí ọmọnìyàn ti ní agbára, tí ọmọnìyàn sì ti ń gba ẹ̀san ìjẹ ọmọlàkejì lórí ìkápá tí ó bá ní, kò sí irú ìgbẹ̀san tí ó lékè báyìí eléyìí tí ẹnikẹ́ni tí ì gbà. Nígbà tí a fi àsíá Bilal lọ́lẹ̀, nígbà tí àwọn èèkàn ilẹ̀ Lárúbáwá tí wọ́n máa fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n máa sọ wípé máa wípé òpùrọ́ ni Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Nígbà tí oníkálukú bá ń sáré bọ̀, tí wọ́n fa táyà tọmọ wọn dání wípé kí wọ́n lọ sá sí abẹ́ àsíá Bilal kí ó lè dóòlà ẹ̀mí wọn. Nígbà náà ẹ wo bí ọkàn Bilal á ṣe máa ní ìfarajìn fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó. A máa wí pé mi ò tiẹ̀ mọ̀ bóyá màá rí ẹ̀san gbà lára àwọn kèfèrí yìí tẹ́lẹ̀ bí. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti gba ẹ̀san tó fi jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n bá fẹsẹ̀ tẹ̀ mí, tí wọ́n máa fi bẹ̀tẹ̀ tẹ̀ mí, oníkálukú wọn wá fi orí wọn sí abẹ́ bàtà mi. Irú ìgbẹ̀san yìí gan-an ó jẹ́ léyìí tí ó lógo ju ti Yusuf lọ, nítorí pé nígbà tí Ànábì Yusuf ṣe àforíjì fún àwọn ọbàkan rẹ̀ nítorí bàbá rẹ̀ ni, ẹni tí ó torí rẹ̀ foríjì wọ́n bàbá rẹ̀ ni, àwọn tó yìí foríjì àwọn ọbàkan rẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam tí ó ń ṣe àforíjì fún àwọn ènìyàn rẹ̀ nítorí ẹrú kan, báwo ni a ṣe fẹ́ fi wé ti ẹni tó ṣe àforíjì nítorí bàbá rẹ̀, ẹni tó ṣe wípé ó lo gbogbo ìgbà kékeré rẹ̀ àti ìgbà èwe rẹ̀ ní ẹrú àwọn èèkàn Kùráíṣì. Irú ìgbẹ̀san eléyìí tí ó wá fún yìí ẹ ò ní rí nínú ìtàn ọmọ aráyé mọ́, a ó máa mọ̀ títí láéláé ni. Eléyìí ni ẹwà aláwòkọ́ṣe tí ó ń bẹ látọ̀dọ̀ òjíṣẹ́ wa tí í ṣe ọ̀gá wa. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin wa barik wa sallim innaka hamidun majid. Ibn Hisham kọ wípé ní ọjọ́ ìborí Mákà yìí, Yaba ní Abdulrahman ní àwọn Muhajirin nìkan sára wọn, ẹ̀yin ọmọ Abdulrahman. Àwọn tí Khazraj ní Yaba ní Abdullah, ẹ̀yin ọmọ Abdullah. Àwọn tí Aus ní Yaba ní Ubaidullah, ẹ̀yin ọmọ Ubaidullah. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dé ibi òkè Adkhar, eléyìí tí ó jẹ́ orúkọ mìíràn fún Qaza, ibẹ̀ ni òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gbà wọ Mákà lọ́jọ́ ìborí yìí. Wọ́n rí bí idà ṣe ń kọ mọ̀nàmọ́ná. Wọ́n sọ wípé wọn á ti kọ̀ fún yín láti jà níbí. Wọ́n rí pé wọ́n kojú Khalid pẹ̀lú ìjà ni òun náà ṣe fa idà yọ sí wọn. Àwọn ọ̀tá ni wọ́n kọ́kọ́ kojú wọn. Wọ́n dà wípé ìpinnu Ọlọ́run ọba ni ó dára jùlọ. Èyí ni pé Ọlọ́run bá fẹ́ fi hàn wọ́n wípé ẹ ò ní agbára kankan. Olúwa fẹ́ fi hàn wọ́n kèfèrí pé ẹ ní agbára kankan láti dí àwọn mùsùlùmí nínú àtiwọ́ Mákà lénìí. Eléyìí ni ìpinnu láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ò ṣe é yí dà. Eléyìí ni àwọn ọ̀rọ̀ ìpìlẹ̀ lórí ìborí Mákà. A máa mẹ́nu bẹ̀ tó kù lọ́jọ́ iwájú inshallah. Ní báyìí màá mẹ́nu bà olóògbé kan tí a sì kí jánásà wọn lẹ́yìn ìrun. Àwọn ni Mukarrama Amina Shahnaz Sahiba tí ń jẹ́ aya Mukarram Inamullah Sahib láti Lahore. Wọ́n papòdà ní ọjọ́ tí ó kọjá lọ ní ọmọ ọdún 63. Inna lillahi wa inna ilayhi raji'un. Ahmadiyya wọ inú ẹbí wọn látàrí bàbá wọn Mukarram Muhammadin Sahib
tí wọ́n ṣe báyà ní ọdún 1934 ní ọmọ ọdún mẹ́rìndínlógún wọ́n lọ sí Qadian láti lọ ṣe báyà lọ́wọ́ Hazrat Khalifatul Masih ìkejì pẹ̀lú kí Ọlọ́run ọba. Músíà ní olóògbé jẹ́. Yàtọ̀ sí ọkọ wọn, wọ́n fi ọmọkùnrin kan àti ọmọbìnrin 4 sílẹ̀ sáyé lọ. Ọmọ wọn ọkùnrin Wajiola Saib jẹ́ Mobalig ní Senegal lọ́wọ́ báyìí. Látàrí ibẹ̀ ni ó ti ń ṣe lọ́wọ́ báyìí. Látàrí pé ó sì wà ní ẹnu iṣẹ́ lọ́wọ́ báyìí, kò ní àǹfààní láti kópa nínú jánásà àti ìsìnkú ìyá rẹ̀. Ọmọ yìí tí ṣe mọ̀rọ́bí yìí Wajiola Saib ó kọ báyìí wípé ìyá mi jẹ́ arábìnrin rere tí a máa bójútó ìrun àti àwẹ̀ gbígbà déédéé, a máa ka alukurani déédéé, a sì máa tọ́jú àwọn ọmọ lọ́pọ̀lọpọ̀. Ó ní ìfẹ́rajì, ìfẹ́ tí ó jìnlẹ̀ fún ètò Khilafa Ahmadiyya. Ìbáṣe ayọ̀ ni àbí ìbànújẹ́, wọ́n máa sọ wípé kó ránṣẹ́ sí Khalifa àsìkò. Wọ́n jẹ́ ẹni tí a máa tọ́jú àwọn àlejò tí wọ́n sì máa ṣègbìyànjú tayọ ìkápá wọn. Wọ́n tó ní ìbáṣepọ̀ tí ó dára pẹ̀lú àwọn alábàágbélé wa tí wọ́n ṣe Ahmadi, tó ti bó ti jẹ́ pé àwọn alábàágbélé kọ̀ọ̀kan bẹ tí wọ́n jẹ́ olódì. Síbẹ̀ náà wọ́n á máa ṣe ẹ̀tọ́ ìjẹ́ alábàágbélé fún wọn. Ọkọ wọn Inamullah Saib kọ wípé wọ́n gbé ìgbésí ayé tí ó dára pẹ̀lú mi. Gbogbo nǹkan tí mo nílò láti farajìn nínú àsìkò jàmá, gbogbo ẹ̀ ni wọ́n dúró tì mí. Mi ò bá ní láti lo gbogbo ọjọ́ àti òru ní ìta, n ò ní fi ẹ̀hónú hàn. Wọ́n jẹ́ ẹni tí ó ní ìtọ́jú àlejò. Oṣù kan kó tó di pé wọ́n papòdà, wọ́n ṣe ètò ìtọ́jú àwọn àlejò 22 tí wọ́n jẹ́ àlejò jàmá. Wọ́n á máa bójútó àwọn ìjùsílẹ̀ wọn ní pípé. Wọ́n á máa ṣe ìjùsílẹ̀ débi pé wọ́n á máa ṣe ìjùsílẹ̀ lórúkọ àwọn tí ó ti papòdà gan pẹ̀lú. Wọ́n á máa ṣe ìgbìyànjú láti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọmọ lọ́nà tí ó tọ́. Wọ́n sì jẹ́ alákòóso MAL ní ẹ̀ka wọn fúngbà pípẹ́. Orí ojúṣe yìí náà ni wọ́n papòdà sí. Ẹ̀gbọ́n ọkùnrin kọ wípé olólùfẹ́ aláàánú ni ọbàkan Bẹ̀rẹ̀mí yìí jẹ́. A máa kí ìrun déédéé, wọ́n sì máa kí tàjúd náà pẹ̀lú. Wọ́n ní ìfẹ́ tí ó jinlẹ̀ fún ètò Khilafa. Wọ́n máa ka alukurani déédéé. Àwọn ọmọ nínú ẹbí àti àwọn ọmọ ará yòókù gan pẹ̀lú, wọ́n máa sábà lọ sí ilé wọn. Wọ́n á kọ́ wọn ní kíkí ìrun àti kíka alukurani. Wọ́n ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ará ìta gan pẹ̀lú. Ẹnìkan tí èṣe Ahmadi ló sọ báyìí pé òun ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn fún 20 ọdún. Wọ́n sì máa mú mi gẹ́gẹ́ bí ọmọ ìyábìnrin. Wọ́n dà gẹ́gẹ́ bí ìyá fún mi ni. Màámi gan ni àwọn ọmọ mi a máa lò fún wọn. Wọ́n á máa fún mi ní ìwòye tí ó tọ́ lórí gbogbo iṣẹ́. Àwọn ènìyàn oníwọ̀ntúnwọ̀nsí báyìí náà ń bẹ nínú àwọn tí wọ́n ṣe jàmá tí wọ́n sì ní ìbáṣepọ̀ tí ó dára. Sadar Lajna Rashnata ń kọ wípé látàrí ìpapòdà olóògbé, olùfarajìn kan tí ó jẹ́ ní àmínú jàmá wa ní ó papòdà. Fún bí 20 ọdún báyìí ni wọ́n ti wà nínú ojúṣe MAL tí wọ́n sì máa ṣiṣẹ́ ìtọkàntọkàn. Wọ́n á máa kópa lọ́nà tí ó tọ́ nínú àwọn ìpèpè jàmá. Bó ti wù kí nǹkan rí, wọn kì í dáyàn padà lọ́wọ́ òfìfo. Àwọn ọmọbìnrin oríṣiríṣi àwọn ọmọbìnrin gan ni wọ́n kọ́ nípa wọn wípé wọ́n á máa gbàwé ọjọ́ àlàmísì déédéé. Bàbá ní láti ṣe ètò nínú ilé wọn. Wọ́n á gbà tọ̀yàyà wọn sì tó tọ́jú àwọn ènìyàn. Kí Olúwa ṣe àforíjì àti àánú fún wọn. Wọ́n ní ọmọ kan tí í ṣe mọ̀rọ́bí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó wà nínú iṣẹ́ báyìí, kò sì ní àǹfààní láti kópa nínú jánásà ọ̀hún. Kí Olúwa Ọlọ́run bá fún òun náà ní sùúrù àti ìfaradà, kó sì tẹ́wọ́ gba àwọn àdúrà rẹ̀ lórí àwọn ọmọ òun lápapọ̀. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله. إن الله يأمر بالعدل
بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر